Adunola rèé sinimá tó lóyin tó ládùn tí gbogbo tún kàn sí. Àwọn òṣèré tó kópa nínú eléyìí ni Aina Gold, Funmilayo Omikunle, Fathia Williams, Hannah Shodiyah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ṣòun làkọjá òfin. Eléyìí dá lórí àwọn àgbàlagbà méjì tí wọ́n ti jọ ń bá ìfẹ́ wọn bọ̀ láti ọjọ́ tó ti pẹ́, tí wọ́n sì jọ ń gbé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní yípadà fún wọn nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ eléyìí tí ó jẹ́ àdánwò fún ìrìn àjò ìfẹ́ àwọn méjèèjì. Àṣírí kan bẹ láàárín àwọn méjèèjì tí wọ́n ti ń fi pamọ́ láti ọdún tó ti pẹ́, eléyìí tí ó sì wá tú síta. Ṣùgbọ́n ìfẹ́ tó borí ohun gbogbo. Ṣé ẹ lérò pé ó lè yanjú eléyìí tó wà nílẹ̀ yìí? Ẹ gbìyànjú kẹ́ wo sinimá yìí láti lè mọ ohun tí ó padà ṣẹlẹ̀ sí àwọn olólùfẹ́ méjèèjì yìí. Kò ní jù báyìí lọ, ó dìgbà.